ọdún kan mà ló pé o ọdún kan mà ló pé ọdún kan mà ló pé o ọdún kan mà ló pé Fàyíṣà ń ṣọjọ́ ìbí lónìí ọdún kan mà ló pé ìbálòdé tòní o ọmọ Adébọ̀wálé Wúrọ̀lá tí ń ṣọjọ́ ìbí lónìí kórìjọ gbogbo tọ́lé ayé ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsọ ọdọọdún là ń máa rọmọbì lórí àtẹ ọdọọdún ní ìsápẹrúwé ọdọọdún lẹrù wá wá o ọdọọdún là ń rọmọbì lórí àtẹ Fàyíṣà mi ọ̀wọ́n o ikú tó yáwó ò ní já ọgbà lọ́wọ́ àwọn òbí rẹ̀ gúnugún kì í kú léwu irun àkàràmọ̀gbò kì í pọ́dún díẹ̀ Wúrọ̀lá mami kan o kó o máa dàgbà nínú ìmọ̀ nínú òye lágbára ọ̀nà ọba ni o ò ní bá wọn lọ́jà wéréwéré o ọmọ tèmi tọ́pẹ́ o ò ní bá wọn lọ́jà wàràwàrà ọmọ Dámiláre o ọmọ Adéọlá pọ̀ ọdún o máa kó àìṣeyẹ o ò ní bá wọn kú rèwerèwe òbí tó bí ọ sílé ayé wọn ò ní mọ sàárè rẹ lágbára ọ̀nà ọba Fàyíṣà mi ọ̀wọ́n o mo ló nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ó yẹ ẹni ìṣòlóhùn wa òwe ẹni ìṣòlóhùn wa òwa owó òdúró ẹni ìṣòlóhùn wa ọmọ olówó òdúró ọmọ Ajíbọ́sì ọmọ ètò ìjà ilé ọmọ òtò pòdú lóhùn ará òun kì í rọ́rọ́ àwí mẹ́nu kúrò ní tòkú lábẹ́ mi yọ ọmọ ajírí ọmọ ajírìn ilé ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ọmọ Ajíbọ́sì ọmọ èkòjà ni wọ́n forí kẹ́ àwọn bàbá tó tẹ́ ọ lọ́mọ àwọn lọ́mọ àrèmọ́ta ìtọ́jú ọmọ ilé ọmọ arígbálábuwó ọmọ atẹ́wọ́gboyè ọmọ afìrògboyè ọmọ arọ́wọ́ mẹ́wàá gboyè ilé òun ilé bàbá tó bí ọ lọ́mọ ilé ọmọ ajífẹ́gbé ṣeré ẹni kọ́là ní òun ògùn ẹ̀rú lónìí wọ́n ń pélé yìí òní kẹ̀kẹ́ ẹni tún là nílé òun èyí ìlẹ́jìgbà ọ̀fà wọ́n tún gbélé yìí òní kankan ẹni ó jẹ́ bíi tálákà tí kò lówó rárá eléyìí lólẹ́gbẹ̀ta ayálé bàbá tó bí ọ̀hún lọ́mọ abásọ̀kò ọjà sílẹ̀ nílé òun kó balẹ̀ yóò gbógun ẹrú yóò gbèjì wọ̀fà agbẹ̀lẹ̀gbẹ̀lẹ̀ ọmọ ilé ọmọ òdúdú ọmọ ọ̀dẹ̀dẹ̀ bàbá tí lóṣù làǹlàjú gbẹ́ni mẹ́fà rẹ̀ gbàǹsá ó dìrọ̀ lẹ́dẹ̀dẹ̀dẹ̀ ó múròkun ẹ̀ wálé wọ́n wá bẹ̀rẹ̀ pé kí ni lágbà mi fi márùn ẹ̀ ṣe èmi kúkú mọ ohun tí lágbà mi fi márùn ẹ̀ ṣe bàbá yín pa kíkí ó pa ìkì bàbá yín pa ṣíṣẹ̀ ó pa ẹ̀ṣẹ̀ ó po nílù ó pa rìnrìn ó bùn rìnrìn ó tún so ní bàtà ẹ̀ lójú ogun ọmọ atẹ́nígboyè ọmọ afìrògboyè ọmọ arọ́wọ́ mẹ́wàá gboyè nílé àwọn bàbá tó bí ọlọ́mọ òkúta wẹ́wẹ́ la fi ṣàìdé Ìbàdàn ta ni ò mọ̀ pé ọkọ́ tuntun la ìṣàdé òwú lé bàbá tó bí ọlọ́mọ èèyàn tí ó gbọ̀n àwọn èèyàn tí ó gbọ̀ràn wọn lá bímọ lóhùn alákọ alábo wọn ní ìṣakọ ìṣabo èwo ni yóò dàgbà tí ò ṣeé sìn ẹ má mọ̀ dáwọn lóhùn òjèrè lójú ààrẹ ní jẹ owó ò lè ṣeé sìn ẹnu là ń powó ẹnu là ń powó ẹnu là ń pòdèrè kókò nílé òwú ọmọ lábẹ́ ń yọ happy birthday to you o Fàyíṣà Wúrọ̀lá Adébọ̀wálé ó ti ṣọdún eléyìí náà ó ṣe níyì pẹ̀lú ọgbọ́n ìmọ̀ àti òye lágbára ọlọ́run ọba ọba wa níta ló ń dá bí ẹdun bá níta ló rọ̀ bí òjò Àdùfẹ́ Ọmọṣẹ́wà lè jẹ́ Àlíù bàbá tó bí lọ́mọ ẹgbẹ́ ni mímọ́ ní ṣàbí agbègbè àkàlà ọdún.